Ìbàdàn ọmọ Òkè Ìbàdàn Àyìndé wo lèmi dèmi o. ọmọ Òkè Ìbàdàn Aláyìndé wo lèmi dèmi. ọmọ Òkè Ìbàdàn Kọ̀símù wo lèmi dèmi o. ọmọ Òkè Ìbàdàn Ọlárẹ̀wájú wo lèmi dèmi. ọmọ Òkè Ìbàdàn Ọláwọlé wo lèmi dèmi o. ọmọ Òkè Ìbàdàn Ọkọ̀ Àpínkẹ́ wo lèmi dèmi. ọmọ Òkè Ìbàdàn ọmọ Òkè Ìbàdàn ọmọ Òkè Ìbàdàn Aláyìndé wo lèmi dèmi o. ọmọ Òkè Ìbàdàn Àjàdí o. Àyìndé ni mo ń pèrè yẹn bẹ́ẹ̀ mi ò pèrè rẹ̀ ti kú. Èmi ò pèrè rẹ̀ sàrùn ìbáyé rẹ̀ ló gbé mi dìde ló rán mi dòjò ní. Olóní ní sọ́jọ́ òbí rẹ̀ àti ìsàmọ́dún. Ọdún ayọ̀ ọdún dùnú ló máa bá wọn ṣe. Àpínkẹ́ ayé rẹ̀ ló pè mí sórí aago. Ọmọ wọnú ọ̀la Adétẹ́jú ni mo ń pèrè yẹn. Ọládùn kẹjà tàbá mi kí ọkọ mi. Ìfẹ́ mi ni ìdùnnú mi ni àrídùnnú mi lọ́kọ mi. Ó ṣe kí àwọn ó tọ́jú àwọn ọmọ rẹ̀ tún ní mọ̀ kí ẹgbẹ̀jẹgbẹ̀jọ. Wọ́n ní kó gbó bí olúgbógbó tìrìgbó kó gbó bí olúgbógbó tìrìgbó. Wọ́n ní kó gbó bí àwọn àgbàkan nílùú bàbá tó bí ọlọ́mọ. Àyìndé mọ̀ gbóhùn lẹ́nu mi. Mo ní bó o bá ń gbóhùn lẹ́nu mi dákun mọ́mọ́ mi rárá. Mẹ̀báyá rẹ̀ náà lónìí mọ̀ péré rẹ̀ bí ológun ẹ̀rú kí n mọ̀ pé ó bí ọlọ́gbọ́n ìwọ òfà. Àṣẹ ìsàmọ́dún ọdún ọ̀la ọdún bùkún kó mọ̀tọ̀ ọwá nínú ọdún tuntun. Wọ́n ní nípele lásọ ayan. Àyìndé nípele lásọ ògùnnù. Nípele lásọ àlùbọ́sà. Mo lọ́ọ́ sọ́dún èyí náà o. Ìpele lórí rẹ̀ látọ̀dọ̀ Lẹ́dùmarè ọba tó dálé ayé. Àyìndé forí wọ̀kọ̀ látàjúdé ọ̀run wá sílé ayé ọjọ́ tí bàbá ti yá. Tí wọ́n sọ lọ́kọ̀ rẹ̀ wá sílé ayé ní sọ́jọ́ tí tó ní. Kò ní sọ́jọ́ bànújẹ́, kò sí ní sọ́jọ́ ẹkún fún wọn. Mo lọ wọ́n ní fọwọ́ rẹ̀ mẹ́wẹ́ wá gbọ́mọ sí. Ayé òní bí wọ́n pẹ́ báwo ni ti ẹsẹ̀ jẹ́ nínú ọdún tuntun. Aláyìndé Ọlárẹ̀wájú Kọ̀símù ni mo ń pèrè yẹn. Ọmọ Abímbọ́lá Àlí àṣẹ ìsàmọ́dún ìgbà ọdún kan ìgbà mẹ́rìndínlógún ọdún kan la jẹ́. Ó yẹ wá nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ìbàdàn nílé Olúyọ̀lé nìyí. Ọmọ jẹ̀gbìjẹ̀ kára wọn. Ìbàdàn májàmájẹ̀ ti ń kára wájú lẹ́rú. Omi ẹlẹ́yẹ ẹlẹ́ni tẹ̀rù tọmọ Ìbàdàn mú. Àṣejù rẹ̀ lómi abúmúbú wa àkíwálé ayé ká má lárùn kankan lára. Olúyọ̀lé nìyí ọmọ jòrò sùn. Ọmọ gbọ́ sásásásásá ogun mọ̀mọ́ sá. Àyìndé gbọ́ yàyà ogun mọ̀mọ́ ya. Òkè gúlútú ní báyìí fi bọ̀ sàbàrí gbósùrú ní bàbá yín fi ń bọ̀ lógun. Ọlárẹ̀wájú nílẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Ṣèbí sábàyọ̀ kẹ́niyàn ọmọ kẹ́yẹ òjò tó yá. Kí wọ́n má ṣe gbé ọ̀fọ̀ ìyá. Gùnkàngùnkà ẹ̀yìn rẹ̀ òjò tó sá. Kí wọ́n má ṣe gbé ọ̀fọ̀ sàláwẹ̀. Mo ní kẹ̀rẹ́dìkẹ̀ àmúṣẹ̀yẹ. Ọmọ ẹ̀yìn sẹ́yìn gẹ̀dẹ̀. Ẹkún di mẹ́fà lópin lé. Kí ni ṣètò obìnrin òmàwò? Kọ̀símù ẹ̀kú di mẹ́fà mo lò ó gbòògbò. Ẹ̀wà sọ egúngún bó ṣe lù ká ọ̀la àbí àjèrè. Ẹ̀kú ní òpin nígbàlẹ̀. Òsì gbòròṣẹ̀ òsì gbalẹ̀ṣẹ̀. Eégún tó bá fi gbòòrò ọ̀ṣẹ̀. Aṣọ̀rẹ́ ajẹ́ kẹ̀kẹ́ aṣọ dáhùn pọnpọn. Nílẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Wọ́n lè yí tó bá ti gbalẹ̀ṣẹ̀. Ajá ò gbọ́dọ̀ jẹ́ sàògbìn. Mo níwọ̀ ò jẹ́ fún ọkọ̀ kanlẹ̀ nígbàlẹ̀ Abímbọ́lá o. Nílẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Èèyàn tó bá fọ ọkọ̀ kanlẹ̀. Ó sá bàbàrà lẹ́kọ́. Iwájú ológbòjò ìgbégun. Ẹ̀yìn ológbòjò ìgbégun. Òsì ológbòjò ìgbégun. Mọ́wọ́ òkè mọ́wọ́ lẹ̀. Èmi ò rí bí tí wọ́n kẹ́gbẹ̀rún eégún sí mọ́ ológbòjò nìyí sọ bóyọ̀ kẹ́ ọmọ rí kẹ́yàn gbọ̀ngàn. Sọ́wọ́dọ̀ dẹ̀dẹ̀ bàbá tó bí ọlọ́mọ gangan. Ọmọ àlílọ́gọ́dọ̀ ni mò ń pè rí yẹn. Ọmọ ajíbẹ̀sílẹ̀ kan nìyí. Ọmọ alọ́ba lọ́rọ̀ nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ ajẹgbajúmọ̀ má ṣe mẹ́lẹ́. Ọmọ ganigani oníhùn kankan ṣẹ̀kẹ̀rẹ̀ ò ṣe fọ́ pálù. Jagunjagun ò ṣe fọ́ bámú. Ọmọ àtẹ̀tẹ̀ lọ́wọ́ kọ́wọ́ tó dọ̀wọ́ àwọn ọmọ làlú sí. Ọmọ lálù bí sẹ́gbẹ́ ràǹdù sóògùn nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ amọ́wọ́ rọ̀jà rẹ̀ rú bẹ̀rẹ̀ wọlé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ àkíbẹ̀rẹ̀ lọ́wọ́ àgbàlagbà pé ṣé ìjánu sàn
gan bàbá tó bí ọlọ́mọ ọmọ sàkìtì wọ́n ìwọ̀n yìí tẹ̀lé àwọn bàbá tó bí ọlọ́mọ àwọ̀ ẹlẹ́wà ọkùnrin ojúrò pété dúdú yẹmi mi ò rékèlẹ́wà ọkùnrin tí sọjọ́ òbí lónìí mo lò ní báwọn rí bànújàrí dùnú rẹ̀ ò ní dìbàjẹ́ gbogbo tó ń dùn nínú rẹ̀ ò ní dẹ́kun àwọn ọmọ rẹ̀ tún ní mọ́ kí ẹ̀ wọ́n ní bá mi kí bàbá mi Kádíjà ọmọ Gbọ́lábọ̀ ní bá mi kí bàbá mi dáadáa Khalid ọmọ Gbọ́láhàn ní bá mi kí dígí mi Abdulkoal ọmọ Pójú Bọ́lá ní bá mi kí bàbá mi dáadáa dígí òun ni kó ń pẹ́ láyé kẹrin kése wọ́n ní kẹfẹ́rì kìyìn kẹfìjò kẹpẹ́ lọ́lẹ̀ bàbá yín pẹ́ẹ́pẹ́ o ọmọ Abímbọ́lá lì ni mo ń pè rí yẹn àṣẹ ìsàmọ́dún ọdún ayọ̀ ló mọ̀ ṣe ò ní báwọn rí ìbànújẹ́ oníṣọ̀ kankan lè rẹ̀ bàtọ̀fọ̀ níyọ̀ dẹ̀dẹ̀rẹ̀ wọn onírúkú rẹ̀ wálé ò ní báwọn gbé sàjò àwọ̀ ẹlẹ́wà ọkùnrin àṣẹ ìsàmọ́dún ìjẹ́ mi wá máa fè ìrẹ̀lẹ̀ àwọn bàbá tó bí mi lọ́mọ àgbèsè tá a gbérelé àlùkọ́sẹ̀ tó rẹ̀ kó òsùn mọ́lẹ́mí aládùúkẹ́sẹ̀ tán mo rẹ̀ lé ìyá tó bí mi lọ́mọ Àyìnkẹ́ jáde ọ̀làrẹ̀ wájú Kọ́láwọlé ìgbà ọdún kan ọmọ Òkè Ìbàdàn Àyìndé wọlé mi dèmi o ọmọ Òkè Ìbàdàn Aláyìndé wọlé mi dèmi ọmọ Òkè Ìbàdàn Kọ́símù wọlé mi dèmi o ọmọ Òkè Ìbàdàn Ọlárẹ̀wájú wọlé mi dèmi ọmọ Òkè Ìbàdàn Kọ́láwọlé wọlé mi dèmi o ọmọ Òkè Ìbàdàn ọkọ̀ Àpínkẹ́ wọlé mi dèmi ọmọ Òkè Ìbàdàn ọmọ Òkè Ìbàdàn ọmọ Òkè Ìbàdàn Láyìndé wọlé mi dèmi o ọmọ